أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Huzur sọ wípé nínú khutbah tí ó kọjá lọ àwọn ṣàlàyé nípa Saad bin Ubadah léyìí tí àwọn tó máa wọn àwọn láti sọ díẹ̀ nípa wọn lénìí. Saad bin Ubadah ní bẹ́ẹ̀tì ọkùbà ẹlẹ́ẹ̀kejì wọ́n jẹ́ kan nínú àwọn aṣojú 12 nípa wọn nínú ìwé Sirat Khatam Nabiyyin. Hazrat Mirza Bashir Ahmad wọ́n sọ wípé ìdílé kan nínú Banu Khazraj tí ń ṣe àwọn Banu Saida mú Mirza Salam lọ́wọ́ tí wọ́n sì jẹ́ kan nínú àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí khalifa nínú àwọn Ansar. wọ́n sì dolóògbé ní Hazrat Umar. Hazrat Saad bin Ubadah àwọn pẹ̀lú Munzir bin Amr àti Abu Dujana nígbàtí wọ́n gba Islam, ìyẹn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí Saad bin Ubadah, Munzir bin Amr àti Abu Dujana nígbàtí wọ́n gba Islam, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n fọ́ gbogbo àwọn ẹbọ tí ó ń bẹ ní ìdílé wọn. Lásìkò tí wọ́n ṣe jíra lọ sí Medina, Ànábì sallallahu alaihi wasallam nígbàtí wọ́n gba iwájú ilé àwọn Banu Saida kọjá, Hazrat Saad bin Ubadah àti Hazrat Munzir bin Amr àti Hazrat Abu Dujana wọ́n béèrè pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ ṣe wá sí ọ̀dọ̀ wa, iyì ń bẹ lọ́dọ̀ wa, ọrọ̀ ń bẹ lọ́dọ̀ wa, agbára ó ń bẹ lọ́dọ̀ wa. Hazrat Saad bin Ubadah wọ́n sì tún sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, kò sí irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ nínú ìdílé mi tí ọgbà dẹ̀bínú rẹ̀ ó ju ti èmi lọ, tí kànga rẹ̀ náà sì ju ti èmi lọ. Pẹ̀lú eléyìí náà, ọrọ̀, owó àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bẹ lọ́dọ̀ mi. Ànábì sallallahu alaihi wasallam sì sọ báyìí wípé ìrẹ́ Abid fi kúrò lójú ọ̀nà ràkúnmí mi torí pé wọ́n ti pa láṣẹ. Hazrat Saad bin Ubadah wọ́n jẹ́ aṣojú Banu Saida gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́ ní wọ́n jẹ́ kan nínú àwọn aṣojú tí wọ́n yàn. Ànábì sallallahu alaihi wasallam, Hazrat Saad àti Tulay bin Umeri wọ́n sọ àwọn méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá nígbà tí wọ́n ṣe ìrìnàjò láti Mákà wá sí Mẹdínà. Ní ìbámu pẹ̀lú Ibn Ishaq ní ìwòye sí rẹ̀, ó sọ wípé Ànábì sallallahu alaihi wasallam, Hazrat Saad bin Ubadah àti Abu Zar Kufari wọ́n sọ àwọn méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, àmọ́ àwọn míì wọ́n ní ìyapa ẹnu nípa rẹ̀, àwọn míì ò sì gba eléyìí.
nítorí pé nípa rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti so wọ́n pọ̀ ṣáájú ogun Badar gẹ́gẹ́ bí ọmọ ìyá. lásìkò náà wọn sì sí ní Medina, wọn sì kópa nínú ogun Badar àti Uhud náà. àmọ́ lẹ́yìn àwọn ogun wọ̀nyí wọ́n wá sí ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. a máa ń sọ wípé ní ìdílé Aus àti Khazraj kò sí ilé náà tí àwọn èèyàn mẹ́rin tí wọ́n jẹ́ ẹni tó lawọ́ tí wọ́n tò tẹ̀léra wọn àyàfi Dulaim, lẹ́yìn náà ọmọ ẹ̀ Ubaida, lẹ́yìn náà ọmọ ẹ̀ Saad, lẹ́yìn náà ọmọ ẹ̀ Kais. Dulaim àti àwọn ará ilé rẹ̀ lọ́wọ́ wọn nípa bí wọ́n ṣe lawọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ó gbajúmọ̀, ìròyìn tó gbajúmọ̀ ní a mọ̀. Gbà tí Ànábì Muhammad sallam tí wọ́n ṣe ìrìnàjò wá sí Madina, Adasad wá sí wọ́n máa ń wá sí ọ̀dọ̀ Ànábì Muhammad sallam tó sì máa ń fi abọ́ ńlá ránṣẹ́ tí àwọn búrẹ́dì díẹ̀díẹ̀ máa ń bẹ nínú rẹ̀ àti àbíkẹ́ abọ́ tí ọ̀rá bá ń bẹ nínú rẹ̀ tàbíkẹ́ ẹran. abọ́ Adasad wọ́n máa ń fi ránṣẹ́ wá sí ọ̀dọ̀ Ànábì sallam tí wọ́n sì máa ń gbé káàkiri gbogbo ilé ìyàwó àwọn Ànábì sallam pẹ̀lú Ànábì sallam pẹ̀lú wọn. ó ń bẹnu àwọn ẹgbàá wa míì wípé Ànábì sallam irúfẹ́ àwọn ọjọ́ náà máa ń bẹ tí ó ṣe pé kò ní sí oúnjẹ ní ilé wọn. ó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n ń fi gbogbo ẹ̀ ránṣẹ́ tàbí kí wọ́n máa ń láti bẹ̀rẹ̀ náà máa ń fi àwọn nǹkan wọ̀nyí ránṣẹ́. àti pé eléyìí tún tọ́ka sí líláwọ́ tí Ànábì sallam tí wọ́n láwọ́ sí, ìyẹn tí wọ́n máa ń fi gbogbo àwọn nǹkan wọn máa ń fi ránṣẹ́ sí àwọn aláìní tí wọ́n máa ń pín ní àárín àwọn tí wọ́n nílò rẹ̀. àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Zaid bin Sabit àwọn tún ṣàlàyé wípé wọ́n gba ìgbà wáyé wá wípé ìgbà tí Ànábì sallam tí wọ́n tẹ̀dó sí ọ̀dọ̀ Hazrat Ayub, kò sí ẹ̀bùn kankan tí ó wá sọ́dọ̀ wọn. ẹ̀bùn alákọ̀ọ́kọ́ náà ni tí mo gbé lọ sọ́dọ̀ wọn, òun náà ni abọ́ ńlá kan tí wíìtì máa ń bẹ nínú rẹ̀, ìwàrà. àwọn gbé síwájú Ànábì Muhammad sallam, àwọn wá béèrè wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, abọ́ ńlá yìí ìyá mi ni ó fi rán mi sí ẹ. Ànábì sallam wá sọ wípé Ọlọ́run á fi àlùbáríkà sí. wọ́n sì pe àwọn ẹbí wọn, àwọn náà sì jẹ níbẹ̀. àwọn ní àwọn náà ń bẹ níbẹ̀ táwọn sì sọ wípé àwọn ń bẹ níbẹ̀ náà ni Hazrat Saad bin Ubada náà gbé abọ́ ńlá tí wọ́n wá tí ọmọ ẹrú wọn tí ó gbé sórí rẹ̀ tí ó sì rù wá. wọ́n láwọn dúró síbi ilẹ̀kùn Hazrat Ayub, àwọn ṣí aṣọ tó wà lórí abọ́ náà kí àwọn wo inú rẹ̀. àwọn sì rí wípé àwọn egungun ń bẹ níbẹ̀ tí ẹrú náà sì gbé síwájú ọ̀dọ̀ Ànábì sallam. Zaid wọ́n sọ wípé àwọn máa ń gbé lọ́dọ̀ àwọn Banu Malik bin Najjar tí àwọn mẹ́rin nínú àwọn ní alalẹ́ ni wọ́n máa ń lọ sí, wọ́n máa ń gbé oúnjẹ lọ sí ọ̀dọ̀ Ànábì Muhammad sallam títí tí Ànábì sallam tí wọ́n fi tẹ̀dó fún tí wọ́n fi dúró fún oṣù méje lọ́dọ̀ ọ̀dọ̀ Saad bin Ayub. ṣàwárí Hazrat Saad bin Ubada àti Asad bin Zarara ojoojúmọ́ ni wọ́n máa ń gbé oúnjẹ wọn wá sí ọ̀dọ̀ Ànábì sallam. níbẹ̀rẹ̀ tí Asad náà máa ń kọ́kọ́ wá, àmọ́ ó ṣe é kó jẹ́ wípé gbogbo àkọ́ ló máa ń wá. wọ́n sọ wípé eléyìí náà nígbà tí Hazrat Ayub Umi Ayub nígbà tí wọ́n béèrè lọ́wọ́ wọn wípé Ànábì sallam wọ́n tẹ̀dó sí ọ̀dọ̀ yín, nídìí èyí ẹ sọ fún wa oúnjẹ wo ni Ànábì Muhammad sallam ní wọ́n nífẹ̀ẹ́ sí jù. báyìí ni wọ́n fèsì wípé àwọn ò tí ì rí wípé Ànábì sallam wọ́n nífẹ̀ẹ́ sí oúnjẹ kan pàtó tí wọ́n sì máa ń ṣe fún wọn. báyìí ni àwọn ò sì rí wípé àwọn gbóúnjẹ kan síwájú Ànábì sallam tí wọ́n sì ṣe àròyé nípa rẹ̀. Hazrat Ayub wọ́n sọ fún mi wípé
ní alẹ́ ọjọ́ kan Hazrat Saad bin Ubada wọ́n fi abọ́ ńlá kan ránṣẹ́ sí ọ̀dọ̀ Ànábì sàlám tí wọ́n ń pè ní ohun kan ń bẹ níbẹ̀ tó ń pè ní tofeshel léyìí tí ń ṣe ohun mímu kan. Ànábì sàlám sì mú níbẹ̀, àwọn ò sì rí wọn kán mú rú ẹ̀rí. Wọ́n ní àwọn máa ń ṣe eléyìí fún Ànábì sàlám, kò sí wípé àwọn ṣe oúnjẹ kan wá gbé fún wọn, wọ́n wá ṣe àròyé lórí rẹ̀. Oúnjẹ tí wọ́n bá ṣe fún wọn ní wọ́n máa ń jẹ. Wípé gbogbo oúnjẹ tí àwọn bá rí pé àwọn bá ṣe fún wọn tí wọ́n sì jẹ, òun náà ni àwọn tó máa ń ṣe fún wọn. Àwọn á sọ wípé oúnjẹ kan tí ń jẹ́ haris tí wọ́n máa ń léyìí tí wọ́n máa ń ṣe pẹ̀lú ẹran àti wíìtì tí àwọn máa ń ṣe fún wọn tí wọ́n sì nífẹ̀ẹ́ sí, àti wípé oúnjẹ alẹ́ àwọn èèyàn márùn-ún títí dé mẹ́rìndínlógún ni wọ́n máa ń jókòó náà wọ́n jọ ń jẹ oúnjẹ wọn papọ̀. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n tẹ̀dó sí ọ̀dọ̀ Hazrat Ayub, wọ́n sọ pé ní agbègbè yìí eléyìí ní ìbámu pẹ̀lú ẹgbàá wa Ibn Ishaq wípé ní oṣù Safar ní ọdún kejì hijra, nígbàtí masjid nabi àti ilé tí ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ti kọ́, ibẹ̀ ni Ànábì sàlám máa ń tẹ̀dó sí. Abu Ayub ó máa ń fi oúnjẹ ránṣẹ́ sí wọn, oúnjẹ tí ó bá wá ṣẹ́kù òun ni ó máa ń jẹ, ìyẹn Hazrat Ayub. Àti látara ìfẹ́ tí ó ní sí Ànábì sàlám, ibi tí Ànábì sàlám bá ti jẹun ni òun náà ti máa ń jẹ. Àwọn sàábé tó kù náà àwọn náà máa ń fi oúnjẹ ránṣẹ́ sí Ànábì àwọn sàlám, àmọ́ nínú àwọn èèyàn tí Hazrat Saad bin Ubada tí wọ́n jẹ́ olórí ìjọ kan, Hazrat Anas wọ́n sọ wípé Hazrat Saad bin Ubada wọ́n wá sí ọ̀dọ̀ Ànábì sàlám, wọ́n sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ ṣe máa bọ̀ wá ní ilé wa. Ànábì sàlám sì wá sí ọ̀dọ̀ wọn pẹ̀lú Hazrat Saad. Hazrat Saad wọ́n kó dàbínù wá tí wọ́n sì gbé wàrà wá fún Ànábì sàlám tí wọ́n sì mú. Qais bin Saad ó ń ṣàlàyé wípé ìyẹn tí ń ṣe ọmọ Saad bin Ubada, ó sọ pé Ànábì sàlám wọ́n máa ń wá láti wá bá wọn nílé àwọn, wọ́n sì sọ wípé assalamu alaikum wa rahmatullah. Qais wá sọ wípé bàbá mi tí ń ṣe Saad wọ́n wá dáhùn ní ohùn tí ó lọ́lẹ̀, àwọn wá béèrè wípé lọ́wọ́ bàbá àwọn wípé ṣé ẹni sọ fún Ànábì sàlám kí wọ́n wọlé ni. Saad wá fèsì wípé ìyẹn bàbá ó sọ fún ọmọ rẹ̀ wípé Ànábì sallallahu alaihi wasallam àwọn fẹ́ kí tún sálámọ̀ sí wa dáadáa ni. Ànábì sàlám sì sálámọ̀, wọ́n sì padà wípé Ànábì sálámọ̀ àti bí àwọn ṣe dáhùn ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́, àwọn ṣe eléyìí kí Ànábì sàlám kí wọ́n tún bá lè sálámọ̀ lẹ́ẹ̀kan sí ni. Ìgbà tí wọ́n wá lọ, wọ́n wá tẹ̀lé Ànábì sàlám wípé àwọn gbọ́ sálámọ̀ yìí àmọ́ àwọn ò dáhùn lóhùn tí ó jákè, kí ẹ bá lè sálámọ̀ lẹ́ẹ̀kan sí. Sáàdì wá sọ wípé Ànábì sàlám wípé Ànábì sàlám wọ́n ṣe àlùwàlá. Sáàdì ó wá fi wọn aró ti ìlú Yemen, Zafran àti Bars ó fi hàn wọ́n, ó gbé fún wọn. Ànábì sàlám sì rò mọ́ ara wọn. Ànábì sàlám sì káwọ́ wọn sókè, wọ́n sì sọ wípé rẹ́ Ọlọ́run ọba, àánú àti oore rẹ̀ má ṣàsọ̀kalẹ̀ lórí Saad bin Ubada. Ẹgbàá wá yìí wá láti ọ̀dọ̀ Hazrat Anas báyìí wípé nígbà kan Ànábì sallallahu alaihi wasallam wọ́n fẹ́ wá sí ọ̀dọ̀ Hazrat Saad
ìyẹn wọ́n fẹ́ wá sí ilé wọn. wọ́n sì sọ wípé asalaamu aleykum wa rahmatulah. Hazrat wọ́n wá dáhùn ní ohùn tí ó lọ sókè pé wa aleykum salaam wa rahmatulah wa barakatu. léyìí tí anabi salamu ò gbọ́ ìdáhùn wọn yìí títí tí anabi salamu tí wọ́n fi sálámọ̀ ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Hazrat wọ́n sì dáhùn pẹ̀lú ohùn yìí ní ìgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí léyìí tí anabi salamu tí wọ́n ò gbọ́ ìdáhùn yìí tó sì mú wọn padà. Hazrat wá tẹ̀lé wọn lọ wọ́n wá sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam kí àwọn òbí mi méjèèjì àwọn fi jìn fún yín, àwọn gbọ́ tí ẹ sálámọ̀ àwọn sì dáhùn àmọ́ o ẹ gbọ́ ìdáhùn mi ni. ó wù mí kí n jẹ àǹfààní àlùbáríkà àti oore tí ó ń bẹ nínú sálámọ̀ yín ni mo ṣe sọ̀rọ̀ sókè dáadáa. wọ́n sì wọlé wọ́n sì ṣe àlejò wọn tí wọ́n sì sọ wípé oúnjẹ rẹ̀ àwọn èèyàn rẹ̀ ni wọ́n ó máa jẹ tí àwọn màláìkà wọ́n sì máa ṣe àdúrà àti àlùbáríkà fún ẹ tí àwọn tí ó ń gba àwẹ̀ náà tí wọ́n máa fi oúnjẹ rẹ̀ máa fi hàn. Alama Ibn Sirin wọ́n ṣàlàyé wípé àwọn ará Sufa tó bá di alẹ́ àwọn èèyàn máa ń bọ́ wọn, wọ́n máa ń fún wọn ní oúnjẹ. Hazrat bin Ubada wọ́n máa ń kó 100 àwọn Ahli Sufa wá sí ilé wọn láti bọ́ wọn. ìyẹn tí ó ń ṣe wípé irúfẹ́ àwọn ọgbà náà máa ń wá, ó máa ń bá àwọn Hazrat àwọn Ahli Sufa léyìí tó túmọ̀ sí wípé àwọn kan bẹ́ẹ̀ náà àwọn sàábé tí wọ́n máa ń tọ́jú àwọn Ahli Sufa. ẹni tó sì máa ń tọ́jú wọn jù òun náà ni Hazrat bin Ubada. Anabi sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n wá sí Mẹ́dínà ọdún kan lẹ́yìn ìgbà tí wọ́n wá sí Mẹ́dínà ní oṣù Safar, agbègbè kan tí ń ṣe Abuwa léyìí tí ó jìn sí Mẹ́dínà díẹ̀, níbi tí ìyá Anabi Muhammad sallallahu alayhi wa sallam tí sàárè wọn bẹ. lásìkò náà Anabi sallallahu alayhi wa sallam wọ́n yan Hazrat Saad bin Ubada gẹ́gẹ́ bí àrólé wọn nígbà tí wọ́n fẹ́ kúrò ní Medina. Ogun Abwa orúkọ kejì tí wọ́n tún ní fún un náà ní ogun Wadan. nínú Suratu Khatamun Nabiyyin Mirza Bashir Ahmad nígbà tí wọ́n ṣàlàyé nípa ogun Wadan yìí wọ́n sọ wípé báyìí ni súnà àwọn sàlám wípé wọ́n máa ń rán àwọn sàábà ìgbà míì wọ́n máa ń lọ sógun fúnra wọn tàbí kí wọ́n rán àwọn sàábé lọ. àwọn olùkọ̀tàn wọ́n fún àwọn orúkọ ogun méjèèjì ní orúkọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. wọ́n wá ní wípé bárí ogun tí Ànábì sàlám kópa nínú rẹ̀ fúnra wọn òun náà ni wọ́n máa ń pè ní Gazwa. ogun tí àwọn fúnra wọn bá kópa nínú rẹ̀ wọ́n máa ń pè ní Sẹ̀ríyà tàbí Kẹ̀báàs. àwọn ní àmọ́ agbọ́dọ̀ rántí o wípé Gazwa àti Sẹ̀ríyà kò ń ṣe dandan kó jẹ́ wípé dandan ni kí wọ́n jà nínú ogun méjèèjì yìí, àmọ́ gbogbo ìrìn àjò tí Ànábì sàlám bá kópa nínú rẹ̀ òun ni wọ́n ń pè ní Gazwa, yálà pẹ̀lú àníyàn pé wọ́n lọ jà àbíkẹ́ wọn jà. bákan náà ni ogun tí Ànábì sàlám bá rán àwọn ìjọ kan tàbí àwọn kan láti lọ jà ogun náà òun náà máa ń pè ní Sẹ̀ríyà tàbí Kẹ̀báàs. yálà ìjà níbẹ̀ yẹn ni pé wọ́n gbógun tira wọn tàbí kẹ́ wọn gbógun tira wọn. àmọ́ àwọn èèyàn máa ń rò wípé méjèèjì yìí dandan ni pé wọ́n gbógun tira wọn níbẹ̀, eléyìí kò rí bẹ́ẹ̀. wọ́n máa ń ṣàlàyé wípé ìgbàláyè láti máa jagun ó wáyé ní oṣù Safar ní ọdún kejì Hijra. àwọn ti sọ eléyìí tẹ́lẹ̀ láti bá lè dá àwọn Kùrẹ́ṣì dúró látara àwọn ìwà burúkú wọn àti àwọn ète wọn. ìdí nìyí tí Ànábì sàlám fi kó àwọn sàábé kan dání tán sì lọ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. ṣáájú kí wọ́n tó gbéra Ànábì sàlám wọ́n yan Hazrat bin Ubada ìyẹn lórí àwọn Khazraj gẹ́gẹ́ bí àrólé wọn tí wọ́n sì ṣèrìn àjò lọ sí Maka. nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n sì dé agbègbè kan tí ń jẹ́ Madan. lásìkò yìí
uzur ni àwọn ti ṣàlàyé nípa ilé ìtẹ́lẹ̀. Lásìkò yìí ńbẹ̀ ni àwọn Banu Zumra tí wọ́n ń gbé tí wọ́n sì jẹ́ ẹ̀ka àwọn Banu Kinana kan. Ó tún wá dàbí wípé wọ́n jẹ́ ìbátan àwọn Quraysh kan, ìyẹn àwọn ìjọ yìí. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n rí olórí àwọn Banu Zumran, wọ́n bá sọ̀rọ̀, wọ́n jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tí wọ́n sì jọ gbà wípé ìyẹn májẹ̀mú kan wà láàrin wọn wípé ìbáṣepọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yóò máa bẹ láàrin wọn àti àwọn mùsùlùmí, sì ní ran àwọn ìjọ míì lọ́wọ́ ní ìtakò àwọn mùsùlùmí. Ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam ìyẹn tí wọ́n sọ fún àwọn Banu Zumra pé ìgbà tí àwọn bá máa pè yín láti ran mùsùlùmí lọ́wọ́, ẹ ní láti dá mi lóhùn ní ìwárà ṣàṣà. Wọ́n sì tún sọ wípé gbogbo àwọn mùsùlùmí wọ́n máa ṣe pẹ̀lú ìbáṣepọ̀ tí ó dá ó gbọ́dọ̀ wà láàrin àwọn àti àwọn Banu Zumra yìí, tí wọ́n sì kọ májẹ̀mú yìí sílẹ̀ tí àwọn olórí méjèèjì wọ́n sì bọ̀wọ̀ lù. Ànábì sàlám lẹ́yìn eléyìí wọ́n sì padà wá sí Mẹ̀dínà. Orúkọ ogun yìí, orúkọ míì tí wọ́n tún ń pè náà ni ogun Abuwa. Agbègbè yìí náà ni ibi tí ìyá Ànábì Muhammad sàlám tí wọ́n ti dolóògbé. Àwọn olùkọ̀tàn wọ́n sọ wípé inú ogun yìí náà ni àwọn Banu Zumra ni wọ́n ti lérò nípa àwọn Quraysh. Ìtumọ̀ rẹ̀ ni wípé àníyàn Ànábì sallallahu alaihi wasallam òun náà ni wípé láti bá dá gbogbo ète àwọn Quraysh láti bá lè fi òpin sí ni, kí wọ́n bá lè dá wọn lẹ́kun àwọn ìwà tí ò dá tí wọ́n ń wù, ìyẹn gbogbo àwọn rúgúdù tí wọ́n ń dá sílẹ̀ káàkiri, lẹ́yìn tí ó fà kí ipò àwọn mùsùlùmí lásìkò náà kí ó gbẹgẹ́. Asad bin Ubada nípa bí wọ́n ṣe kópa ní ogun Badar, oríṣiríṣi ìwòye sí méjì ni. Àwọn kan sọ pé wọ́n kópa ní ogun Badar, àmọ́ Ibn Ishaq àti Ibn Uqba àti Banu wọ́n sọ pé wọ́n kópa nínú ogun Badar. Àmọ́ àlàyé kan lẹ́kùnrẹ́rẹ́ nínú Tabaqatul Kubra wípé Asad bin Ubada wọ́n kópa ní ogun Badar. Wọ́n ń ṣe ìgbáradì ni tí wọ́n sì lọ bá àwọn Ansar tí wọ́n ń sọ fún wọn pé kí wọ́n gbáradì kíá. Ṣáájú eléyìí ni ajá gé wọn jẹ, ìdí nìyí tí wọ́n fi kópa ní ogun Badar. Ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ wípé tí Sáàdì ò bá kópa ní ogun Badar, òun kó kópa níbẹ̀ àmọ́ kò kópa, léyìí tí ó tún fà kí Ànábì sallallahu alaihi wasallam tún fi fún wọn ní apá kan nínú nǹkan ogun. Asad bin Ubada wọ́n kópa ní ogun Uhud àti Khandak pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ń bẹ inú ẹgbàá wa kan wípé àsíá Asad àwọn Ansar ó ń bẹ lọ́wọ́ Asad bin Ubada. Nígbà tí wọ́n ń jáde fún ogun Badar, Asad bin Ubada wọ́n fún Ànábì sallallahu alaihi wasallam ní idà kan tí ọ̀rẹ́ jẹ́ Hazab, tí Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sì lò lójú ogun Badar, ìyẹn idà náà. Ànábì sallallahu alaihi wasallam Asad bin Ubada wọ́n fún wọn ní kẹ́tẹ́kẹ́tẹ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn fún ogun yìí náà. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní àwọn àhámọ́ra ogun méje kan tí ó sì ń jẹ́ Zatul Fuzul, léyìí tí wọ́n fún lórúkọ yìí látara gígùn rẹ̀. Asad bin Ubada wọ́n fi àwọn kìíní ránṣẹ́ nígbàtí Ànábì sallallahu alaihi wasallam nígbàtí wọ́n ti gbéra lọ sí ojú ogun Badar. Àhámọ́ra ogun yìí irin ni wọ́n fi ṣe, òun náà sì ni àhámọ́ra ogun tí wọ́n fún Abu Sham tí wọ́n tọ́jú sọ́dọ̀ wọn láti bá lè fi gba owó lọ́dọ̀ wọn. Àti Ibn Abbas wọ́n gba ìgbà wáyé wá wípé Ànábì sallallahu alaihi wasallam àsíá wọn ó ń bẹ lọ́wọ́ Hazrat Ali
tí àsíá àwọn ansar ó ń bẹ lọ́wọ́ Hazrat Saad bin Ubada. Nígbà tí ogun dé àyè kan, anabi sallam wọ́n lọ sí abẹ́ àsíá àwọn ansar. Tí ogun bá ti lé sí, wọ́n máa ń lọ sọ́dọ̀ àwọn ansar. Àwọn kèfèrí náà sì máa ń gbógun tiwọn torí pé ibẹ̀ ni wọ́n wà. Usama ó gba ìgbà wáyé wá wípé anabi sallallahu alaihi wasallam wọ́n ń bẹ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ kan. Tí wọ́n sì gbé Hazrat Usama bin Zaid, wọ́n gbé wọn sí ẹ̀yìn wọn. Hazrat Saad bin Ubada ó rẹ̀ wọ́n lásìkò náà, wọ́n ń gbé wọn lọ. Wọ́n ní eléyìí ó wáyé ṣáájú ogun Badar. Àwọn nígbà tí àwọn ń lọ, wọ́n gba ẹ̀gbẹ́ àwọn èèyàn kan kọjá, àwọn ìjọ kan tí Abdullahi bin Ubay bin Sulul sì ń bẹ láàrin wọn. Èyí sì jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà tí Abdullahi bin Ubay bin Sulul tí ó ti di mùsùlùmí. Eléyìí sì jẹ́ ìṣẹ̀lẹ̀ náà tí Abdullahi bin Ubay bin Sulul tí ó sì hùwà ìdákan sí Ànábì sallam. Nígbà tí wọ́n wá ń lọ lásìkò yìí lẹ́gbẹ̀ẹ́ iyẹ̀pẹ̀, Abdullahi bin Ubay bin Sulul, iyẹ̀pẹ̀ dà sí lójú, ó sì wá fi aṣọ bo ojú rẹ̀. Ó wá ní pé kí wọ́n má da iyẹ̀pẹ̀ sí òun lójú. Ànábì sallam wá sálámọ̀ sí wọn, wọ́n sì dúró, wọ́n sì fi nǹkan ògùn wọn síbẹ̀, wọ́n sì sọ wípé assalamu alaikum. Nígbà tí wọ́n bọ́lẹ̀ lórí rẹ̀, wọ́n sì pè wọ́n sí ọ̀nà Ọlọ́run ọba, wọ́n sì ka alukurani fún wọn. Abdullahi bin Ubay bin Sulul ó sì sọ wípé ìrẹ́ arákùnrin, nǹkan tí ò ń sọ yìí, ṣé o ní nǹkan míì yàtọ̀ sí eléyìí ni? Tí eléyìí bá jẹ́ òdodo, o ní láti wá dà wá láàmú ní ìjókòó wa kí o sì padà síbi tí ó ti wá. Ẹni tí ó wá sì wá sọ́dọ̀ rẹ̀ ni kí o ṣàlàyé nípa ẹ̀sìn rẹ̀ fún. Sàábì kan sì ń bẹ lásìkò náà, ó sì sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ máa wá sí ibi ìjókòó wa, ibi tí a bá wà, kí ẹ wá máa sọ ọ̀rọ̀ fún wa nípa ẹ̀sìn. Torí pé àwọn nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ yìí. Nínú ìjókòó yìí ni àwọn mùsùlùmí àti àwọn yẹ̀wúdí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń búra wọn, ó sì súnmọ́ kí wọ́n gbógun tira wọn. Ànábì sallam sì dá wọn lẹ́kun eléyìí, wọ́n sì dáwọ́ dúró. Ànábì sallam sì bọ́ sórí nǹkan ogun wọn, wọ́n sì lọ títí tí wọ́n fi dọ́dọ̀ Hazrat Saad bin Ubada. Ànábì sallam, Hazrat Saad bin Ubada ó sọ fún wọn wípé, Ànábì sọ fún Hazrat Saad bin Ubada wípé, ǹjẹ́ o gbọ́ nǹkan tí Abdullahi bin Ubay bin Sulul tí ó jáde lẹ́nu? Wọ́n sọ pé ó sọ àwọn ọ̀rọ̀ báyìí sí mi. Hazrat Saad bin Ubada sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ ṣe foríjì kí ẹ sì ṣàmójúkúrò fún. Àwọn fi Ọlọ́run ọba náà búra tí ó sọ ìwé kalẹ̀ fún. Ọlọ́run ọba ó máa mú òdodo náà wá síbí báyìí lẹ́yìn tí ó sọ kalẹ̀ lẹ́yìn lórí. Àwọn ará àdúgbò yìí, àwọn aráàlú yìí, wọ́n ti fẹ́ mú Abdullahi bin Ubay bin Sulul, wọ́n ti fẹ́ yàn gẹ́gẹ́ bí olórí wọn ṣáájú kí ìwọ Ànábì sallam kí o tó dé Mẹ̀dínà. Èyí ló fà tí ó fi ń kala tí ó fi ń dùn lẹ́mìí gan, nítorí pé ó kù díẹ̀ kí ó di olórí wọn nígbà náà tí Ànábì sallam tí ẹ ṣe ìrìn àjò wá síbí báyìí. Ìdí nìyí tí ọ̀rọ̀ náà fi máa ń jó lọ́kàn, tí ó fi máa ń ṣe gbogbo ohun tí ó máa ń ṣe yìí. Nígbà tí Ànábì sallam lé yìí, wọ́n sì ṣàmójúkúrò fún un. Ànábì sallam àti àwọn sàábé wọn, àwọn ẹlẹ́bọ àti àwọn tí wọ́n fún ní ìwé, wọ́n foríjì wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe sọ, tí wọ́n sì tún ṣe sùúrù. Ọlọ́run ọba sọ wípé latublawunna fi amwalikum wa anfusikum wala tasma'unna min alladhina utul kitaba min qablikum wa min alladhina ashraku adhan kathira wa min alladhina ashraku
adan kathira wa in tasbiru wa tattaqu fa inna dhalika min azmi al-umur. Dájúdájú a ó dán yín wò nípa àwọn ohun ìní yín àti nínú ènìyàn yín. Dájúdájú ẹ̀yin ó sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìpalára láti ọ̀dọ̀ àwọn tí a fún ní ìwé náà ṣáájú yín àti láti ọ̀dọ̀ àwọn tó ń bá Ọlọ́run wọ́run. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ṣe sùúrù tí ẹ sì páyà Allah, dájúdájú ìyẹn jẹ́ ìpinnu tí ó lágbára. Lẹ́yìn náà Ọlọ́run bá sọ wípé wadda kathiru min ahlil kitabi law yaruddunakum min ba'di imanikum kuffara hasadan min indi anfusihim min ba'di ma tabayyana lahumul haqq fa'fu wasfahu hatta ya'ti Allahu bi amrihi inna Allaha ala kulli shay'in qadir. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn oníwèé ó ń fẹ́ wípé ìbáṣeṣe kí wọ́n lè dá yín padà sí àìgbàgbọ́ lẹ́yìn ìgbàgbọ́ yín ní ti ìlara láti inú ọkàn wọn wá lẹ́yìn tí òdodo ti hàn sí wọn. Ṣùgbọ́n ẹ ṣe àmójúkúrò kí ẹ sì yẹra fún wọn títí Allah yóò fi mú ìpinnu rẹ̀ wá. Dájúdájú Allah ní agbára lórí ohun gbogbo. Ànábì sallallahu alaihi wasallam wọ́n rí wípé káwọn ṣàmójúkúrò fún wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa wọ́n láṣẹ, tí wọ́n sì pa wọ́n láṣẹ. Nígbà tí àwọn sì kojú àwọn kèfèrí yìí lójú ogun Badar, léyìí tí ó fa tí ọ̀pọ̀lọpọ̀ olórí àwọn Kùrẹ́ṣì kí wọ́n dolóògbé. Abdullah Ubay bin Sulul àti àwọn kèfèrí míì pé láti ìgbà náà ni òun náà tó mọ̀ wípé lẹ́yìn ìgbà tí ó rí eléyìí ni òun náà di mùsùlùmí tí ló gba báyàtì lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam lójú ogun Badar. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin àwọn sàhábà, ó ń bẹ inú ẹgbàá kan wípé Anas wọ́n gba ìgbà wáyà wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí wọ́n gbọ́ nípa wíwá Abu Sufyan, wọ́n wá gba ìmọ̀ràn láàrin àwọn sàhábà wípé Ànábì sallallahu alaihi wasallam wọ́n ṣàmójúkúrò fún Ajátúnbọ̀rù náà tún sọ, wọ́n tún mú ìmọ̀ràn wá. Ànábì sallallahu alaihi wasallam wọ́n tún gba ti ọwọ́ wọn. Ajátúnbọ̀dà wá sọ wípé ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba ẹ ṣe béèrè ìmọ̀ràn lọ́dọ̀ wọn. Àwọn fi Ọlọ́run ọba náà búra tí ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, tí ẹ bá sọ fún wa kí a ju àwọn ẹṣin wa sínú odò, a máa jù wọ́n síbẹ̀. Tí ẹ bá sì sọ fún wa wípé Barkul Himar, ìyẹn tí ń ṣe agbègbè kan tí ó jìnnà sí Mẹ́dínà díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí odò, ní odò kan, tí ẹ bá sọ fún wa kí a bẹ́ síbẹ̀, a bẹ́ síbẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sì pè àwọn èèyàn, wọ́n sì dé Badar ìyẹn pẹ̀lú àwọn èèyàn wọn. Gbà tí wọ́n wá débẹ̀, ẹni tí ó máa ń bu omi fún àwọn Quraysh ó sì wà, ìyẹn ọmọ dúdú kan. Àwọn mùsùlùmí sì gbámú. Ànábì sallallahu alaihi wasallam àwọn sàábé wọ́n béèrè lọ́wọ́ arákùnrin yìí wípé nípa Abu Sufyan, wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ nípa Abu Sufyan àti àwọn èèyàn rẹ̀. Wọ́n sì ti mọ̀ tẹ́lẹ̀ pé Abu Sufyan ó ń bọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun. Lẹ́yìn náà wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ arákùnrin dúdú yìí, ó wá lóun ò mọ̀ nǹkan kan pa Abu Sufyan. Ó wá ní àmọ́ ṣe rí Abu Jahl, Utba, Sheba àti Umayya bin Khalf, àwọn mẹ́rin yìí ń bẹ níbẹ̀. Abu Jahl ń bẹ ńbẹ̀, Utba ń bẹ ńbẹ̀, Shaiba, Umayya bin Khalf náà ń bẹ láàrin wọn. Ìgbà tó wá sọ eléyìí báyìí ni wọ́n nà. Ó wá sọ pé òun máa sòdodo nísìn. Ó wá ní Abu Sufyan náà ń bẹ ńbẹ̀. Ìgbà tí wọ́n wá fi sílẹ̀, tí wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀, ó wá sọ pé òun ò mọ̀ nípa Abu Sufyan. Ó ní àmọ́ Abu Jahl, Utba, Sheba àti Umayya bin Khalf wọ́n ń bẹ pẹ̀lú ọmọ ogun wọn ní ẹ̀gbẹ́ Badar. Àmọ́ Abu Sufyan ò sí láàrin wọn. Ìgbà tí ó sọ eléyìí, báyìí ni wọ́n ṣe tún nà lẹ́ẹ̀kan sí. Ànábì sallallahu alaihi wasallam lásìkò náà wọ́n ń kírun lọ́wọ́. Ìgbà tí wọ́n sálà tán tí wọ́n rí eléyìí, wọ́n wá sọ wípé àwọn fi Ọlọ́run ọba náà búra tí ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ìgbà tí ó ń sọ òdodo fún yín, ìgbà náà nà ẹ́ nà. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń parọ́ fún yín ni ẹ wá fi sílẹ̀.
ẹni tó gba ìgbà wáyé wa ó sọ wípé ànábì sọ wípé ohun tí ọkùnrin sọ òdodo ló ń sọ ibi tí àwọn lágbájá àti tàmẹ̀dò máa ṣubú sí tó máa kú sí leléyìí ìyẹn ní àwọn agbègbè kan ní Badar wípé lágbájá ẹni tó ń sọ̀rọ̀ yìí ó sọ wípé ànábì sàlám wọ́n fi ọwọ́ wọn sí ilẹ̀ wọ́n máa sọ wípé lágbájá máa ṣubú sí yẹn ó máa kú sí bíbà yìí ìyẹn ibi tí ànábì sàlám tán fi ọwọ́ wọn sí ní ilẹ̀ báyìí ni ó sì rí bẹ́ẹ̀ tí gbogbo wọn sì kú sí àwọn agbègbè náà. ṣáájú ogun Uhud ní alẹ́ ọjọ́ Jímọ̀ kan Adasad bin Maz Usail bin Huzair àti Adasad bin Ubada wọ́n ń bẹ ní mọ́ṣáláṣí Nabawi tí wọ́n sì ń ṣe iṣẹ́ ọdẹ títí tílẹ̀ fi mọ́ ìgbà tí àwọn sàlámù wá jáde tí wọ́n ń bẹ lórí ẹṣin wọn tí wọ́n sì fi ọfà sí èjìká wọn tí wọ́n sì mú ọfà kejì lọ́wọ́ wọn báyìí ni àwọn sáàdì méjèèjì ìyẹn Adasad bin Muaz àti Saad bin Ubada wọ́n sì bẹ̀rẹ̀ sí ń sáré níwájú wọn àwọn sàhábà méjèèjì yìí wọ́n wọ àhámọ́ra ogun àwọn tó kù wọ́n sì ń bẹ lọ́tún àti òsì Ànábì Muhammad sallam. Mirza Bashir Ahmad nípa ogun Uhud wọ́n ń ṣàlàyé wọ́n kọ wípé Ànábì sallallahu alaihi wasallam wọ́n ń bẹ pẹ̀lú ikọ̀ àwọn sàábé tó pọ̀ gan wọ́n sì jáde kúrò ní Madina nígbà tí wọ́n kí asir tán Saad bin Muaz Saad bin Ubada ní àwọn tí wọ́n lọ wájú wọn tí wọ́n ara ń sáré díẹ̀díẹ̀ tí àwọn sàábé tó kù sí ń bẹ ní ọ̀tún àti òsì wọn tí wọ́n rìn bọ̀ lójú ogun Uhud àwọn sàábé wọ́n bẹ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sì ẹsẹ̀ wọn sì dúró nínú wọn náà ni Saad bin Ubada Ànábì sallallahu alaihi wasallam ìgbà tí wọ́n kúrò lójú ogun Uhud tí wọ́n padà wá sí Medina tí wọ́n sì bọ́lẹ̀ lórí ẹṣin wọn Adasad bin Muaz àti Adasad bin Ubada àwọn ni wọ́n mú wọn ní tí wọ́n fi wọnú ilé wọn torí pé wọ́n ti ṣèṣe lásìkò náà nígbà tí wọ́n bọ́lẹ̀ báyìí ni àwọn méjì sí náà ṣe gbá wọn mú ara Jabir bin Abdullah wọ́n ń ṣàlàyé wípé ogun Amraul Hasad àwọn ní nǹkan ìpèsè ìyẹn dàbínù èyí sì wáyé ní oṣù Shawwal àwọn èèyàn Quraysh wọ́n dúró sí agbègbè kan tí ń jẹ́ Rawa ìyẹn ní òkè kan tí ó jìn sí Makkah ìgbà náà ni àwọn Quraysh rò wípé àwọn ti pa àwọn mùsùlùmí lára lọ́pọ̀lọpọ̀ wípé àwọn ó yẹ kí àwọn lọ sí Medina kí àwọn lọ gbógun tì wọ́n ni wọn ò sì lágbára láti gbógun tì wá torí àwọn ti pa wọ́n lára gan lásìkò náà ni Ànábì sàlám wọ́n sáré wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé àwọn kèfèrí tí wọ́n sì dé agbègbè tí wọ́n tẹ̀dó sí Amraul Hasad ó jẹ́ ibì kan tí ó jìn sí Madina díẹ̀ léyìí tó tó máìlì 16 ìgbà tí Ànábì sàlám gbọ́ eléyìí tí wọ́n rí pé ó ti rẹ àwọn mùsùlùmí àwọn ọ̀tá sì fẹ́kún ti wọ́n Adasad bin Ubada pẹ̀lú ràkúnmí 30 ràkúnmí àti àwọn ìpèsè míì wọ́n kó wá tí wọ́n sì máa ń dúbú 2 àbí lọ́jọ́ kan fún àwọn èèyàn ìyẹn ràkúnmí tí àwọn èèyàn sì máa ń jẹ ìgbà tí Ànábì Muhammad sallam ogun Nazir nígbàtí Ànábì sallam tí wọ́n sé àwọn Banu Nazir mọ́ ilé wọn tí wọ́n sé wọn mọ́ tí wọ́n sì lé wọn kúrò nílùú gẹ́gẹ́ bí wọ́n ṣe lé àwọn Yahudi kúrò ní Khaybar àwọn ogun tí wọ́n sì tún rí níbẹ̀ wọ́n pẹ̀lá Sabit bin Qais wọ́n pé àwọn èèyàn ìdílé rẹ̀ wá fún mi Sabit bin Qais wọ́n sọ pé ilé òjíṣẹ́ Ọlọ́run ọba ṣé àwọn ará Khazraj lẹ́ ń sọ ni àwọn ní rárá gbogbo àwọn Ansar pátá làwọn sọ báyìí ni wọ́n ṣe pé àwọn Aus àti àwọn Khazraj wọ́n ṣe pé wọ́n wá Ànábì sallallahu alaihi wasallam wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́yìn náà wọ́n sì dárúkọ àwọn oore Ansar náà tí wọ́n ṣe fún àwọn Muhajirin wọ́n ṣàlàyé rẹ̀ ìyẹn oríṣiríṣi oore tí wọ́n ṣe fún àwọn ìyẹn àánú tí wọ́n ṣe fún àwọn Muhajirin
wọ́n fún wọn láyè láti gbé nílé wọn. Ànábì sàlám wá sọ wípé ǹjẹ́ tí ó bá wù yín kí n pín àwọn nǹkan tí mo rí lójú ogun àwọn Banu Nazir. Ìyẹn àwọn nǹkan ogun náà kí n pín láàrin àwọn muhajirin adọ́gba. Lásìkò yìí wọ́n sì máa gbé ní ilé yín. Tí ó bá sì wù yín kí àwọn owó yìí kí àwọn pín láàrin àwọn muhajirin. Alákọ̀ọ́kọ́ tó wọ́n kọ́ sọ láàrin àwọn ansar, wọ́n wá sọ lẹ́ẹ̀kejì pé kí àwọn tún pín láàrin àwọn muhajirin kí wọ́n sì máa gbé ní ilé yín kí ìbáṣepọ̀ ọmọ ìyá tí ó ń bẹ láàrin yín kí ó sì máa bẹ bẹ́ẹ̀. Àmọ́ tí ó bá wù yín kí n pín ọ̀rọ̀ yìí láàrin àwọn muhajirin, tí bá pín tán fún wọn, wọn sì ní gbé lọ́dọ̀ yín mọ́, wọn ní gbé nílé yín, wọ́n máa kúrò nílé yín, kò ní sí ẹ̀tọ́ kankan lórí yín. Lórí eléyìí ni Asad bin Ubada radiyallahu ta'ala anhu àti Asad bin Muaz, àwọn méjì wọ́n sọ pé ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, ẹ pín àwọn ọ̀rọ̀ yìí láàrin àwọn muhajirin kí wọ́n sì máa gbé nílé wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé nílé wa tẹ́lẹ̀. Kò nílò kí ẹ pín láàrin àwọn ansar torí pé ẹ̀tọ́ àwọn muhajirin ni, ẹ̀tọ́ àwọn ansar náà sì ni wípé kí wọ́n máa gbé ní inú ilé wọn. Báyìí náà ni ìbáṣepọ̀ tí ó ń bẹ láàrin wa tẹ́lẹ̀ yóò máa bẹ bẹ́ẹ̀ náà. Wọ́n máa sọ wípé eléyìí tẹ́ wa lọ́rùn, àwọn sì ti gba eléyìí. Lórí ẹ̀ ni àwọn sàlámù sọ wípé ìrẹ́ Ọlọ́run ọba má ṣàṣàánú àwọn ansar àti àwọn ọmọ wọn. Ṣẹwárí àwọn ọ̀rọ̀ àti owó tí Ọlọ́run bá ta ànábì sàlámù lọ́rẹ, wọ́n pín láàrin àwọn ansar àti àwọn méjì kan, Hazrat Suhail àti Sa'al bin Hunayf, àwọn tí wọ́n nílò rẹ̀ jù. Hazrat Sa'ad bin Muaz wọ́n sì fún wọn ní ìdá kan. Hazrat Sa'ad bin Ubada tí wọ́n jẹ́ kanú àwọn sàábí obìnrin, wọ́n dolóògbé nígbà tí wọ́n lọ fún àwọn èèyàn lọ fún ogun lẹ́yìn tí ó wáyé ìgbà tí ọdún karùn-ún tí Ànábì sàlám di òjíṣẹ́. Sa'id bin Musayyib ó gba ìgbà wá ìwá wípé Hazrat Sa'ad bin Ubada ìyá wọn dolóògbé lásìkò tí Ànábì sàlám tí wọ́n kò ní Mẹ́dínà. Sa'ad wá sọ wípé ìyá mi ti dolóògbé, ó sì wù mí kí ẹ kí jànáza wọn. Ànábì sàlám sì kí jànáza náà, wọ́n sì ti kú lásìgbà náà. Ó ti tó oṣù kan. Lẹ́yìn oṣù kan ni wọ́n gbọ́ ìròyìn yìí. Hazrat Ibn Abbas wọ́n gba ìgbà wá ìwá wípé Sa'ad bin Ubada wọ́n béèrè nípa májẹ̀mú kan tí ìyá wọn ṣe kí wọ́n tó kú tí wọ́n sì rí múṣẹ. Ànábì sàlám wá sọ fún wọn wípé ó lè mú májẹ̀mú iṣẹ́ ní lárúkọ wọn. Sa'id bin Musayyib ó sọ wípé ara Sa'ad bin Ubada wọ́n wá sí ọ̀dọ̀ Ànábì sàlám, wọ́n sì sọ wípé ìyá mi ti dolóògbé, wọ́n sì ṣe wàsíyà tí n bá sáà nípa lórí wọn, ǹjẹ́ ó máa yóò bá wọn, yóò ṣàǹfààní fún wọn. Ó wá bèèrè àwọn sàlám pé irú sàdákà wo ni kí òun ṣe. Ànábì sàlám wá sọ wípé kí ó fún àwọn èèyàn ní omi mu. Ó ń bẹnu ẹgbà wá kan wípé Hazrat Sa'ad wọ́n gbẹ́ kànga kan, wọ́n sì sọ wípé àwọn gbẹ́ ilé fún ìyá àwọn, tí eléyìí sì tẹ̀síwájú. Alama Abu Tayyib wọ́n kọ nínú ìwé Abu Dawud ìyẹn àlàyé rẹ̀ pé kí Hazrat Sa'ad kí wọ́n fún àwọn èèyàn ní omi, nítorí pé lásìkò náà kò fi bẹ́ẹ̀ sí omi. Omi sì jẹ́ nǹkan tí àwọn èèyàn nílò jù gbogbo àwọn nǹkan tó kù lọ. Ìdí nìyí tí Ànábì sàlám fi pa wọ́n kí wọ́n fún àwọn èèyàn ní omi, torí pé eléyìí sì jẹ́ ohun tí ó máa jẹ tí àwọn èèyàn máa jàǹfààní lára rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyí tí Ọlọ́run fi sọnù àyà yìí tí wọ́n ti ń sọnù rẹ̀ wípé wa anzalna minas samaa'i ma'an tahura, wípé a sọ omi kalẹ̀ láti sánmọ̀, ìyẹn omi tí ó mọ́. Eléyìí sì jẹ́ lásìkò tí nǹkan gbóná ní Mẹ̀dínà tí kò fi bẹ́ẹ̀ sí omi, tí omi sì jẹ́ nǹkan tí ó wọ́n lásìkò náà.
àmọ́ wọ́n ju gbogbo ẹ̀ lọ wọn ò sì dúró sórí eléyìí nìkan wípé wọ́n gbẹ́ kànga nìkan. Hazrat Ibn Abbas wọ́n ṣàlàyé wípé ará Sa'd bin Ubada tí wọ́n jẹ́ kan náà Banu Saida tí ìyá wọn sì dolóògbé wọn ò sì síbẹ̀ lásìkò náà. Wọ́n wá sí ọ̀dọ̀ Ànábì Muhammad sallam wọ́n sì sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ìyá mi ti dolóògbé mo sì sí lọ́dọ̀ wọn lásìkò náà. Ìgbà tí mo dé ni mo gbọ́ wípé láti ojú ogun ni mo gbọ́ wípé wọ́n ti dolóògbé àmọ́ mo ò síbẹ̀ lásìkò náà. Wọ́n sì béèrè wípé wọ́n béèrè wípé tí n bá ṣe sàárà kan fún wọn ǹjẹ́ wọ́n máa jàǹfààní látara ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé bẹ́ẹ̀ ni. Wọ́n wá sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba wípé àwọn mú yín gẹ́gẹ́ bí olùjẹ́rìí. wípé àwọn mú yín gẹ́gẹ́ bí olùjẹ́rìí. Nípa ikú ìyá wọn. Wọ́n sọ wípé ìyá wọn ti dolóògbé àwọn ò sì sí lọ́dọ̀ wọn lásìkò tí wọ́n dolóògbé. Wọ́n nígbà táwọn dé làwọn gbọ́ wípé wọ́n ti dolóògbé. Wọ́n wá sọ wípé ǹjẹ́ tí n bá ṣe sàárà kan fún wọn ìjọ máa jàǹfààní látara rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n wá sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba àwọn mú gẹ́gẹ́ bí olùjẹ́rìí. Àwọn ní ọgbà àwọn tí ó ń jẹ́ mihrab àwọn fi ṣe sàárà fún ìyá àwọn. Wọ́n sì jẹ́ ẹni tí ó lawọ́ nínú kí a máa ṣe sàárà fún àwọn aláìní. Àlàyé tó tún kù nípa wọn màá máa ṣàlàyé ẹ̀ lọ́jọ́ iwájú. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.